ara wájú ni wàá wẹsẹ̀ Paso. àwọn òkè ìjókòó sẹ́yìn ní pátí. àwọn òkè ìjókòó sẹ́yìn ní pátí. ara wájú làwọn Paso. ìfọ̀ ẹ̀ tó kọ́ fújì àlàáfíà. olówó ni wọ́n máa ṣe Pasuma ọkùnrin alámi. ìbáṣe àdìgbòpọ̀ olè lọ́kùnrin lóbìnrin àbí oṣù bẹ́ẹ̀. bá sọ pé àdì ìfìró èyí sọ fúnra èèyàn náà fi gbájú wá àmọ́ àdúrà kan ní kí gbogbo wa gbà kí bàbá wa màmá wa kàn pẹ́ láyé làbáká làfi kán tó kú kàn jẹ́ wọn mọ́ kúnlẹ̀ bá a sún wà dáadáa ẹ̀yin tá ìdá ni mọ́. ẹ dákun ẹ máa ń ṣàdúrà fún ọ ẹ máa ń ṣe sàárà lẹ́ẹ̀fín Kúnlé máa sọ. ọmọ yàrá nọ́ọ̀fẹ̀ alábìíní ọ̀gá ọ̀túnṣà mọ́ni gbà wá sí ọkùnrin láti fi sẹ́yìn fíìmù lọ ṣùgbọ́n. Paso ni wọ́n pè. Bísẹ̀ kò ṣoṣo pẹ̀lú. Paso ni wọ́n pè. nínú 100% ìbá. Àròṣà Paso ti kó láti lọ. Ẹbí sáìtú ti kú. Ọdí bí tẹ̀sí ló máa lọ pé yìí. Ìfọ̀dà ńlá. nínú 90 ìbá Very good news. Paso ti kó 90 tán. ṣé pé nínú 100. Ẹbí sáìtú ti kú. ẹ bá kí ló túbù. Ọdí bí tẹ̀sí ló máa lọ pé yìí. ọ̀pọ̀ tó gbé sọ́mọ̀ dúró bá ọ lọ́tẹ̀ bá wà. táwọn wà mí tó wà wọ́n ti pé Julius Berger wọ́n ti ní náà òkú ẹ̀ ó bá tẹ̀ pọ́n nípa lórí ìbánirá wọ́n ti ní náà jọjú mi ṣùgbọ́n lóhùn lójú wọn. Òun lọ́kàn mi borí àwọn kẹ́lí máa wà ní òfófó. alukura ni ní ògbà bàbá ní òjẹ adijájú ní òsùn o. Olùṣọ́ lọ́kàn mi borí àwọn kẹ́lí màmá ní òwéké. alukura ni ní ògbà bàbá ní òjẹ adijá. Òun lọ́kàn mi borí àwọn kẹ́lí màmá ní òwéké. Ṣé ìta gbogbo jàǹkárá ọmọ èèyàn? ẹ káàbọ̀ sílé agbára bá a sọ́ọ̀bù. wọ́n ní mo lẹ́rù kú mo rí disciples. bẹ́ẹ̀ni mi ẹ̀ máa ń ṣọ́tẹ̀ kó wa. wọ́n ní mo kárí sọ́dà sókè mo kápá. Ọ̀gáàlá ọ̀gáàlá. ìyá kókó ọ̀rọ̀ náà tó. Ọ̀gáàlá ọ̀gáàlá. Bọ́ọ̀sì ọ̀gáàlá ọ̀gáàlá. ẹ̀rọ ti pẹ̀ máa fọ́ ọmọ lọ́yàn. Ọ̀gáàlá ọ̀rọ̀ máa jó. ọ̀gáàlá. Bọ́ọ̀sì. ẹ̀rọ ti pẹ̀ máa fọ́ ọmọ lọ́yàn. ọ̀rọ̀ máa jó. ọlọ́gbà ọ̀sẹ̀ ọmọkọ́mọ́ akíndéde yíyan Pasuma
ẹ̀yin tí wọ́n Pasuma lakọ lábò Pasuma ìmọ̀ ìṣòwò ẹ ṣeun kúlẹ̀ lórí àkàtàrí wọn. olówó mi kan tó ti gbọ́ bọ́ọ̀sì. títà ti pẹ́. olówó mi. ó ti pẹ́ ti pẹ́. ọ̀rọ̀ nígbà pé òun ò lè máa jẹ́ o. lójoojúmọ́ ẹ̀jẹ̀ ń jẹ ṣàwámà o. ìgbà tó lọ́jọ́ bọ̀ ẹgbẹ́ kí ni ìpàdé mi. ẹ mọ kí ló wí. oníjẹkújẹ ṣáà ni òun lọ́rọ̀ jẹ́. àgbẹ̀jà rámọ̀ bàbà níbi nínú mu ni o. ọlọ́mọ ní ìlànà o. ìṣẹ́jú iṣẹ́ lọ bá ń sọ. ẹlẹ́jẹ̀rẹ̀ lọ bá ń sọ. ẹlú pẹpẹ. ọmújọmú lọ bá ń sọ. bá a sí ẹsẹ̀ àkàtà. ọmújọmú lọ bá. ẹ kọ́ra mọ́. àwọn saskoli ẹlẹ́bàá káwọn ṣọpẹ́. àsùnmọ́ solution. àwọn middle age láìpẹ́ káwọn ṣọpẹ́ tí wọ́n. àwọn ńláńlá ò Pasuma jùlọ. àwọn bọ́ǹkàrà Pasuma lójú àgbo. òtúkẹ̀. ọmújọmú lọ bá a sọ. èké ẹ bomi wọn. àwọn ẹ̀yin tẹ́ lọ mú ogún lé láàmàkà yẹ má ṣe bínú tó jẹ́ tẹ̀yìn lẹ ní Pasuma Paso ẹ̀yin náà lórí ti yín ẹsẹ̀ àkàtà kìíní ìdàgbọ́gbọ̀n sẹ́yìn. onílé ọjọ́ ta. àti jẹ́kọ̀mọ̀tò bẹ́ẹ̀rì nìkan kìíní ìdàgbọ́gbọ̀n sẹ́yìn yóò ṣé gbogbo ọdún mẹ́rin nìkan abẹ́fẹ́ ṣé mo lè wẹ ní kejì sí. àwọn bí Adédoyin Pasuma kúnlẹ̀ alámi. Akeem mi ò dúró sí Pasuma kúnlẹ̀ alámi. bóyá tó o tẹ̀ ti dà fáájì mọ́ra kò kì í ṣe bẹ́ẹ̀ mọ́ ó ti dà fáájì mọ́ra Paso ó ti ní jọ Pasuma ó ti di mísọ́nà kò kì í ṣe bẹ́ẹ̀ mọ́ Paso àmọ́ mọ́ àsálàtú lábàáká tó bá pé ọ Pasuma ọkùnrin proprietor Ojúmọ́lá ẹ̀ṣọ́ ọmọlẹ̀ ẹ̀kùnrin àlàáfíà ìyẹn ló máa jẹ́ kíjọ dúró déédéé Pasuma ọkùnrin ọmọ ẹ̀ wá nà mí àlàáfíà náà èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ẹ̀kùnrin àlàáfíà ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́ pé ìyá ti ṣáà ti lọ ẹnu mi kọ́ lẹ́ ti máa gbọ́ pé ìyàwó lẹ́mi ti ṣàti kú Pasuma tipẹ́tipẹ́ ìgbà sí òṣèlú àkàtà ó sì ń pàgàn jù kan lọ. ó sì pàgàn jù kan lọ. lẹ́gẹ̀sì ó sì pàgàn jù kan lọ. ọlọ́pàá ìbọn lẹ̀ ó sì pàgàn jù kan lọ. àròṣà ó sì pàgàn jù kan lọ. bàṣẹ òsì wọn gbà ó sì pàgàn jù kan lọ. ọlọ́pàá sábà ìbọn bàbá ó sì pàgàn jù kan lọ. ìjọba tó kọ fún ìgbìmọ̀ ó sì pàgàn jù kan lọ. àrò wọn dà mọ́ ó sì pàgàn jù kan lọ. fresh allergy ọ̀rọ̀ ó sì pàgàn jù kan lọ. èèyàn tòlúwa tó sì mú solution dàgbò ó sì pàgàn jù kan lọ. èèyàn ọlọ́jà tó sì lò ó sì pàgàn jù kan lọ. onílé ìjọ ìtànṣe wọn ó sì pàgàn jù kan lọ. èèyàn àbí owó sẹ́yìn mọ́ bàbá. ó sì pàgàn jù kan lọ. ẹlùlù yóò báyẹ̀ èpò lágbà ẹ̀kọ́ mọ́. òkè kékeré ẹgbẹ́ fún èèmà. ìlú yóò báyẹ̀ èpò lágbà ẹ̀kọ́ mọ́ tiwa. ọ̀gẹ̀dẹ̀ ni mo jẹ èèpà ó ṣe bẹ́ẹ̀.
wọ́n ní ẹ máa jẹ búrẹ́dì lọ́ba àṣẹ wọ́n ń dẹ́yìn lọ́wọ́ ẹ máa jẹ búrẹ́dì lọ́ba àṣẹ wọ́n ń dẹ́yìn lọ́wọ́ ẹlẹ́bẹ̀. wọ́n ní ẹ máa jẹ búrẹ́dì lọ́ba àṣẹ wọ́n ń dẹ́yìn lọ́wọ́. wọ́n ní ẹ máa jẹ búrẹ́dì lọ́ba àṣẹ wọ́n ń dẹ́yìn lọ́wọ́. alábù ẹ̀ẹ́sẹ̀ ò fàlàfàlà o. ìmọ̀lẹ̀ tó ń ká fújì yìí bọ̀ ọ́ bàbá ìjọba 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 o ìjọba ìjọba o. ìjọba ọ̀rẹ́ mi ìjọba solution ìjọba olúwa ní sọlá ìjọba ìjọba o ìjọba ìjọba o. ìjọba ọmọlọ́mọ rán ìjọba ìjọba o. ìjọba alẹ́mà ìjọba ìjọba o. ìjọba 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 àwọn tọrẹkùn ìjọba ọ̀rẹ́kùn káníyù ìjọba àwọn tẹjọta ìjọba ìjọba o. ìjọba àwọn ọmọlọ́mọ rán ìjọba ìjọba o. ìjọba ìjọba o. ìjọba ọ̀gá ọba ọ̀gá ọba ẹ̀gbọ́n wa o. ìjọba ọ̀gá tí wọ́n àwọn èèyàn tí wà o. ìjọba ìjọba solution ìjọba ìjọba o. ìjọba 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 o. ìjọba sífù ìjọba ìjọba o. ìjọba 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 ọ̀gá ọba o. ìjọba ọ̀gá wa o. ìjọba ìjọba o. ìjọba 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 ìjọba. Àbùdékò. wọ́n sọ fún sáàtì ìkúnlẹ̀ máa sọ wá. káàsì fún ọlọ́sẹ̀ láyé ọlọ́sẹ̀ ọ̀rùn bàbá bàbá kúsẹ́. ọba níwájú ọba lẹ́yìn ọba tọ̀tún ọba tó sọ wọn tàrí ojú wa ọba tó kí wọn ti sọ ẹ̀. àtẹ ẹ̀bí ẹ̀ tẹ́ni atásọ̀wọ̀n bí ẹ̀ ń táṣọ ìrẹ̀lẹ́jọ́ wọ́n rí. aláwọ̀ ṣẹ́ bíbá àṣọ. èèyàn kan náà gbé bẹ́ẹ̀ ládùúgbò tíra kẹjà ń mọ̀ ọ́ lẹ́wọ́ bá ṣọ. ẹ̀ṣẹ̀ bá rí àwọn jí fíẹ́ sọ́lám yàwó àwọn bóyá látẹ́bọ̀ yàfà táyà kárí mi àkọ́dúnrín yàkọ̀ yìí mi àkọ́fà yàá sí mi àsàmọ́ni yàrá mọ́ni yà fàtú yàá nùrù ní bàbá yàwó àṣù lọ́lọ́wọ́. orúkọ nírọ̀ mi ò ló jẹ́ ká yọ̀pọ̀ mi àmì àyẹ̀wò sínú àgbà mi lẹ́yìn kan àwọ̀ lágbára lọ́mú àmì. àríkà tó rí aṣọ́ká tó sọ láyọ̀ lọ́wọ́ gbà ó àmọ̀ká tó mọ̀ adéká tó dé abẹ́ká tó bẹ́ẹ̀ bá sọ ọlọ́run náà gbẹ́bẹ́ àbí ogun ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyàtì àwọn ni wọ́n ṣe rere láyọ̀ lọ́hùn yí wá. àdúrà pọ̀npọ̀n lẹ́yìn ayọ̀ òtítọ́ olùmọ̀kẹ́ lórí gẹ́gẹ́ lórí rẹ̀ ó gbà ń kẹ́lẹ́ mi ìwọ̀n ọkùnrin rà ọ̀dọ̀ yẹn ń pè é ọ̀rọ̀ ìlẹ́ni wọ́n ní káwọ́ lẹ́ni àsìkò yìí níbi àtàwọn pé ń ṣiṣẹ́ lọ́wọ́ fọlá márùwá ìyẹn lọ́wọ́ ẹ̀kọ́ last Thursday of the month on the 27th of September year 2018 ìyẹn lọ́wọ́ ẹ̀kọ́ orígun mẹ́rin tó ń fi áńgẹ́lì mímọ́ ọkùnrin bàbá ti 5 years remembrance ti bàbá ọlá márùwá Alhaji Salisu ìṣọ́ra o ọlọ́run táwọn sáfẹ́ ẹ̀fẹ́ rẹ̀ máa sọ látọ́rọ́ mi orígun mẹ́rin tó ń bí áńgẹ́lì mímọ́ ọkùnrin bàbá rẹ̀ wọ́n sọ lẹ́ẹ̀kan dúró sí rẹ̀ àtọ̀rìṣẹ́ ìjà àtọ̀jú àpò ìtura
Oṣù máa bẹ̀ òkun nílà máa ga àrò tá a máa gbọ́ rí orí àmì. Adúró tẹ̀lé wọn tẹ̀rí ìyẹn fàṣọ. Wọ́n kì í jẹ́ ogún fọwọ́ àṣẹ láíláí. Ọba tẹ̀lé ọba tọrọ. Ọba tẹ̀lé àkókò ọjọ́ wa gógó gà. Ọba tọdún ọba àtọ́jú. Ọba tẹ̀sán ọba tọ́jọ́ ọba ti gba ọba tàṣíkò. Ẹ̀rín ìdí kò ṣẹ̀yìn sáàtì. Ẹja ní bó èmi bàbá lọ́dọ̀ gbogbo. Ẹranko ní bó kò ṣẹ̀yìn ló wọ́n bá o. Òṣèré Dábùsís lẹ́wọ̀n múrí. Ọmọ mi kúnlẹ̀ náà bá kàrà bí èyí wá. Ọba tó rọ iye ọba tó ọ̀sẹ̀. Ọba tó ẹ̀lẹ́ bàtà lẹ́ ọba tó rọ ọba ti dáṣe kú ọkọ̀ fáà. Ọkọ̀ kẹrin náà ni bàbá kábíyèsí àìdọ̀ ọba jọ. Ẹjẹ́ ojú náà kẹjọ ojúṣe ọba. Èmi tí a ti nígbàgbọ́ kò tí yíra kó di jíjẹ. Ẹjẹ́ àdúrà mi ó tún fọkànlá kàtà ju bí jẹ́ nígbàgbọ́ ọlọ́pàá sọ. Ẹ dàgbọ́ wọn lára ẹ̀yìn kan ṣoṣo. Ẹ̀wọ́n láwọn ojúṣe ẹ̀yìn kan ṣoṣo. Ànábì wọn sáwọn láwọn ẹ̀ sá. Adáyíndégbè kan bàbá ṣẹ́yìn náà bá tí wọ́n. Ìbárúkẹ́ ọmọ tàbí náà tún yan lọ́rẹ̀ ọmọ amúnú láyé yan lọ́rẹ̀ ọ̀rẹ́ tàbí bá kí sọ́ọ̀ ní kìí kan ṣoṣo ọkọ̀ tàbí jákùbúrà tó ń torí tó kẹ̀ ọmọ yẹn wá náà bí ìwọ̀n òkú lè máa ṣe. Mímọ́ ẹ̀ máa ń bá ń gbọ́. Mímọ́ ẹ̀ máa ń bá ń dá. Mímọ́ ẹ̀ máa ń bá ń gbọ́. Mímọ́ ẹ̀ máa ń bá ń gbọ́ ọmọnú ara. Mímọ́ ẹ̀ ọba ògo. Mímọ́ ẹ̀ ọba ẹ̀dá. Ẹ̀dá. Mímọ́ ẹ̀ ọba ògo. Mímọ́ ẹ̀ ọba ògo. Èmi rí irú ọlọ́run ọba ara sọ. Ní sẹ́kọ̀tọ̀ ní ìrìnlẹ̀ Kàfàǹṣà. Wọ́n irun sátìrà mọ́ni àbí èyí rẹ̀. Óyá óyá ẹ jẹ́ ká gbé lárugẹ. Ẹ jẹ́ ká gbé lárugẹ. A ti sọ. Fújì ọ̀gá. Ayégun eré fújì ọ̀gá jẹ́bẹ̀. Àwa ò máa rí dọ́là rẹ̀. Iwájú là ó máa lọ. Ààrẹ iwájú là ó máa lọ. Ẹ̀dá ó máa fẹ́ ní bọ̀ọ̀rọ̀. Ó jẹ́ borí ẹni ló ń yọ ní ọlọ́mọ. Orí ẹni làlábà. Orí ẹni ló ń yọ ní. Àmọ́ ayé mọ̀ ya o. Orí burúkú ó ní ṣe tiwa.
àní ọjọ́ káàgbé lárugẹ. ẹgbẹ́ ọjọ́ káàgbé lárugẹ. Márúwá èébùjì. Máyégún èébùjì yóò kẹjẹ bẹ̀. Àwa ò máa ní dọ́là rẹ̀. Ọ̀dọ́mọ̀ iwájú là ó máa lọ. Ó ti di dọ́là. Ààrẹ iwájú là ó máa lọ. Láò mọ́lẹ̀. Ẹ̀dá máa fẹ́ ní bọ́ọ̀rọ̀. Ọlá Márúwá wọ́n tapùn. Ojú orí ẹni ló ń yọrí. Ìbúrò orí ẹni làlábà. Bọ́lá tó ti yá. Orí ẹni ló ń yọrí. Mama Burúkú. Àmọ́ ọ̀lẹ́ ayé mọ̀. Báwo ni wọ́n Olúburúkú orí iṣẹ́ tó. Òbámọ̀ ọjọ́ ta èké. Ebali. Presidential ọmọṣẹ́. Presidential yóò máa jẹ Ebali àwọn. Mátọ́jú Gbẹ̀ngà máa ń ṣe ọṣẹ́. Èèyàn Ayíndémi Táyọ̀. Èèyàn Táyọ̀ Àyìndé ọ̀. Àwọn ti sanwó olúlẹ̀rí yàn ṣèmọ̀nù. Padà lè gé. Ṣàkó. Bàdé o. Èmi àbágọ́. Èmi ti tẹ̀lé mú ọmọ ọmọdé lé. Àwọn tó tẹ̀lé mú ọmọ ọmọdé lé. Wọ́n lè ṣàkó. Èmi ti tẹ̀lé mú ọmọ ọmọdé lé. Èmi ti tẹ̀lé mú ọmọ ẹ̀wé ṣàkó. Mo ti lé ìlú wa, ọdún ní ìgbà, èmi lé ìlú wa, ilẹ̀ fún àrùsẹ̀, àrùsẹ̀, àbíyèsí ní Ìkẹjà, lé ìlú wa. Lé ìlú wa, wọ́n ti lé ìlú wa. Ọkọ mi ìwà ẹ̀ káàkó máa jẹ́ kọ́ ọmọ wa. Ṣòkárì lómi tó bá ṣe tọwọ́ tẹ̀sí. Ààrẹ ọ̀rẹ́ kú. Ẹni kì í ṣàmì kúkà ẹ̀ ṣàmì alábàámọ̀kẹ́. Ṣàmì báńdì àkọ́nà. Àmúdí Akẹjà. Ṣọ́nà ń bẹ níbí. I was school boy. Ṣàmì báńdì àwọn ìṣó. Eyẹ tó pa náà máa sọ. Ìbúrò mórí àríbà ìbúrò ṣẹlẹ̀ o. Ààrẹ ọ̀rẹ́ kú. Ọ̀rẹ́ àmọ́. Ọlọ́pàá ọ̀gá wa. Ṣòkárì. Ṣàmì alábàá àwọn ìṣó. Gbẹ̀ngà Bíáùtì.
fújì Paso olóyin yóò ládùn kan àwọn tèmi kọ́ mi. Fújì Paso ètò kan Paso olóyin yóò ládùn kan àwọn tèmi kọ́ mi jẹ́. àwọn tèmi ẹ sábà iná sọ pé orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. wọ́n sọ bẹ́ẹ̀ àwọn kan máa ń jókòó lé rẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. àwọn tèmi sọ bẹ́ẹ̀ ìgbé tó máa ń jókòó lé àwọn tìjọba sọ bẹ́ẹ̀ orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n máa ń jókòó àwọn lé tìjọba náà sọ bẹ́ẹ̀ Paso orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. ojúlùkù ọjà náà máa ṣe wọ́n máa ń jókòó lé olùkù ọjà náà máa ṣe orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. sẹsẹ yẹn bàbá àbèjì èso wọ́n máa ń jókòó lé ilé bàbá àbèjì àròṣà èso orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. baálẹ̀ wọ́n máa ń jókòó lé baálẹ̀ yàyà àbátan ilé máa sọ́bí ṣe tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. ìkúlókù káyọ̀ kó ṣe àwọn kan máa ń jókòó lé àwọn tó tún bá bá ṣọ orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. wọ́n máa ń jókòó lé presidential motion tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. èèyàn pé ẹ̀ka wọ́n máa ń jókòó lé máa ń sẹ́ ògbé nǹkan orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. ọ̀dà mọ́ sọ̀rọ̀ èso wọ́n máa ń jókòó lé alájí fẹ́ ẹ̀já tí máa ń kọ́ kó rẹ̀ lè ẹ̀yà sá. fi òye ẹ̀jẹ̀ nǹkan wọ́n máa ń jókòó lé ọmọ olórí ẹ̀ bá ká tẹ̀fẹ̀ oṣù tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. lẹ́kẹ̀sí èmi oṣù wọ́n máa ń jókòó lé ilé Yéṣu kò kẹ̀sí o orí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. ebele kò kí ọ̀gẹ̀dẹ̀ wọ́n máa ń jókòó lé máa sí òye àgàtà tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. bẹ̀bẹ̀ búlá àmúrẹ́ wọ́n máa ń jókòó lé ọ̀rọ̀ ló léwìn náà oṣù tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. wọ́n máa ń jókòó lé olórí tí máa ń kọ́ kó rẹ̀ lè sá. ẹ̀kọ́ máa ń jókòó lé ẹ̀kọ́ tó fi jẹ́ pé ìjòjò ọ̀rọ̀ jọra orin jọra sí àjọba ìjọba bá ń ṣe wọ́n dẹ̀tún fẹ́ sọ wọ́n ní kò wọ́n ṣe kò wọ́n ṣe ẹ̀yin tẹ́ ń bọ̀ Paso ẹ̀yin olólùfẹ́ Paso ẹ̀yin olólùfẹ́ Paso ọdún ìjàmbá màdúró rẹ́gbẹ́ màrúsẹ̀ egungun ní ilé ọ̀ṣọ́ ọ̀pọ̀rọ̀ dúró oníkálámí sàn ọmọdékọ̀dọ̀ só èèyàn tí ò bá ti só wọn ò lè rí ẹsẹ̀ èmi náà kí ẹ èmi náà kú ẹ èmi náà kí ẹ wọ́n pè mí lálẹ́ alábà sọ̀rọ̀ alábà ọba lèlè dájẹ́jẹ́ àfi kí n kí bọ̀ àfi kí n kí o ìyẹn náà ń bọ̀ ọ̀sọ̀ àbí ẹgbàjẹ́ so ẹgbà kọ̀ǹpútà sínú ayé wọn àbí ẹ̀ṣáájú nù ọ́ ẹ lè máa fọ́ parí kẹ́rẹ́ ní sí ẹ lọ sọ̀rọ̀ alẹ́ express èmi nìkan nìyẹn àwọn kan wáyé yìí. ṣọlá rẹ̀ kú. ọ̀rẹ́ kú là. àwọn ayéwọ́ jẹ̀rẹ̀ Paso àwọn kan ayéwọ́ sì jẹ́ àwọn ayéwọ́ jẹ̀rẹ̀ ní tiwa. Paso fẹ́ wà àwọn ìyàwó àná mi ìmọ̀lẹ̀ tó kọ́wù jẹ́ ojú àbàtà lọ́dọ̀ tó ń jọ àdúgbò. ojú òní ti bẹ̀rẹ̀ ṣe. yes. owó lọ́rọ̀ ìbú gbogbo bá tì. ojú àti ìṣọ́nṣọ́ ni àdúrà mi. ojú bá ti ojú onílé tèmi gángan. ẹ̀dì mi ẹ̀sán mi kọ́rì ìwúwo. ẹ ṣí bí máa mú. ìyàn tó ní. ṣé òbúdí. Odi odi. Gàásù Sàmọ́nì. Ẹlẹ́nu ẹ̀kọ́rin òtútù jáde Paso ṣe.
Pasuma Alabi Lavaga. Pasuma. Ìwọ ọmọdé yìí. Pasuma. Báwo tún ọlọ́tẹ̀ máa ṣe é yí bẹ́ẹ̀? Ilé bọ́lá ní ìwọ́gọ̀ ọ̀jẹ̀ mọ́dá bìrìtìkó. Okay. Only remembrance of bàbá ọkọ mi náà ṣe. Òun fẹ́ jó yẹn dà. Remembrance of bàbá ọkọ mi ni. Òun fẹ́ jó àlàjẹ́ lálùjọ. Ẹ lálùjọ. Oje fi sọ́la kó. Oje bọ́lábọ́lá. Mọ́dá wọ̀nyí lára àpọ̀láwọ̀ náà lá. Ayọ̀lá máa ń wọ́n bí inú àwọn ọ̀ṣẹ̀mọ́dọ́. Bọ́lá jọjọ́ London jọjọ́ London. Ẹ̀yà jọjọ́ London jọjọ́ London. Ọ̀dà wọn ni wọ́n láńṣẹ́. Ọ̀dà ọ̀yìn là Ayọ̀lá mọ́ra ọmọ ti tó ní wọ́n ẹ̀jẹ̀. Yeye jayé ọba, mo ṣe bọ́lá bẹ́ẹ̀ mi yóò káyọ̀ o.
Yeye jayé ọ̀gọ́ta ní wọ́n lè yé ṣe. Wọ́n dárọ̀ ilá bìrìtìkó. Wọ́n dá bìrìtìkó rọ̀ ilá ẹ̀. Wọ́n dá bìrìtìkó rọ̀ ilá ẹ̀ mọ̀ ṣe. Wọ́n dá bìrìtìkó rọ̀ ilá ẹ̀ mọ̀ ṣe. Àti tọ́pẹ́ kí ló dé? Tọ́pẹ́ aláṣọ. Ètò ìbí sálámì kò dúró ṣe. Ètò ìbí sálámì kò dúró ṣe. Ilé gòdù jání ìwọ́gbọ̀ yóò bí sá. Ilé tọ́pẹ́ aláṣọ máa ń ṣe. Yẹ́yà mi ò rẹ̀ àkàtà bí sá. Ọkàn ti balẹ̀ ó sẹ́ dáadáa. Tọkàn bá balẹ̀, èèyàn máa sọra sínú sọra sẹ́yìn ìwà. Ó náà mo bèrè Pasuma gbogbológbé. Mo bèrè lọ́wọ́ bí sọ́lá. Wọ́n ní báwo ló ṣe jẹ́ ó sẹ́ Àlàbí. Èèyàn yẹ́ mi sí ni wọ́n pẹ́ ìmọ̀ṣẹ́. Olúwa ṣe yín ni wọ́n pẹ́ ìmọ̀ṣẹ́ ẹlẹ́ni. Òyìnbó aláṣọ ṣe yín o. Òyìnbó aláṣọ lálàdé máa kẹ̀rẹ̀ tó ṣe yẹ́ mi sí. Olúwa ṣe ìyàwó ti fi sọ́ra. Èèyàn bí sọ́lá mi kò dé. Ẹ tọ́jú yèyí ọba sani wọ́n pẹ́ ìbọ̀lá. Gbogbo olú London ó jẹ́ bọ́lá ní àrùn. Ilé mọ́dàrọ̀ ilá mọ́ṣọ́mọ́kẹ́. Mọ́dà bìrìtì kọ́rọ̀ ilá mọ́ṣọ́mọ́rọ́. Ọlọ́run bá sọ pé òun dé òun orí ẹ̀dá kọ̀ọ̀kan. Ayé gbọ́n rẹ̀ gùn. Ege. Bísọ́lá mi kò dúró. Èèyàn ṣíṣe yìí. Yẹ́mi sí aláṣọ. Láládé máa kẹ́tọ́. Bísọ́lá mi kò dúró. Èèyàn làbí kúrẹ́. Àròṣà mẹ́ ege. Ọmọ ọ̀gá. Yèyí ọba bọ́lá kàlíyà. Mọ̀dàrọ̀ ìlànà ṣe. Ilé sanmi. Ege. Ó ṣe yẹ́mi sí aláṣọ. Láládé máa kẹ́tọ́. Èèyàn Bísọ́lá mi kò dúró. Èèyàn làbí kúrẹ́. Yèyí ọba ọkàn ọmọ ṣe bọ́lá. Ṣọlá rẹ̀ gùn ẹ̀gbọ́n mi. Yèyí ọba ọmọ ọmọ ṣe bọ́lá. Ilé àpọ́n pẹ̀pẹ̀ bọ́lá líà. Bẹ́ẹ̀ bá pé bọ́lá tẹ̀ bá ti falẹ̀ àásì. Àmẹ́tẹ́ wí oríṣiríṣi bọ́lá ló wà. Bọ̀tẹ́ bá ti sọ pé bọ́lá líà. Ẹ ti fi pé ó ti pé ẹsẹ̀ ẹ̀ ti wọ́n. Yèyí ọba ajá ni wọ́n pẹ́ ẹ̀yàn wọ̀ ìṣòro. Ayọ̀lá márùn-ún ni wọ́n pẹ́ ẹ̀ka wa. Ẹ̀yọ̀ bá sí ọ̀yẹ́sẹ̀ àlàbí ẹ̀yọ́. Àwọn bá pọ̀ sí Ìyá òwò Gàdá ní fújì kánṣẹ́. Kí la bá ní mọ́tò tó fẹ́ sáré tí ó lè tó nínú. Àìsàn ọ̀gá. Àròṣà. Bá ní mọ́tò tó fẹ́ sáré tí ó lè kó nínú. Lótàkùn la bá gà kò lè rọ náà lọ. Gbogbo ọkọ̀ tó ní mọ́tò
ẹ máa sá fún mọ́tò òyìnbó gbèjé mọ́tò olójó jíà olójó sí àríyá máa ti mọ́tò ra. kó jẹ́ dúró dé mọ́ kó jẹ́ dúró dé mọ́ tó. omi kò mú rí ọkọ Ràṣídà omi kò mú rí ọkọ Ràṣídà. omi kò mú rí ọkọ Ràṣídà omi kò mú rí ọkọ Ràṣídà. ọmọ tàgbẹ́tẹ̀ ọ̀gá wa èpò mú rí ọkọ Ràṣídà tù. omi kò mú rí ọkọ Ràṣídà. gbogbo orílẹ̀ apá ọ̀tún àtàpá òsì. gbogbo orílẹ̀ apá ọ̀tún àtàpá òsì. ọlọ́run bá ló jókòó ẹ̀fọn epo. àròṣà mẹ́. epo wúrí sínú kóṣó. ọmọ tó kalẹ̀ rí yẹn àgbẹ̀dẹ tájúdi ní ọ̀gá. ifá ọ̀gá ńlá tiẹ̀ ga. ọmọ tó kalẹ̀ rí yẹn àgbẹ̀dẹ tájúdi ní ìwọ̀n òṣèwọ̀n ká. ojú aṣọ làdóso. adé olùjọjọ ẹsẹ àlàáfíà. sherry school shoes. ó lọ. adé olú mú bọ́ àwọn. ọlọ́gbẹ́gunlé akẹ́fà àjọ oṣù ọ̀jẹ̀ náà lóko. ọ̀rẹ́kùn yéṣu. ojú olùkú ọ̀jẹ̀ ọmọ ọmọjọ́. àmúdá ó ga. ojú òkú mú rí ọkọ Ràṣídà tù. sọlá èkó mú rí ọkọ Ràṣídà. ọ̀túnba. ojú olùkú ọ̀jẹ̀ rà èyí bá sí ẹsẹ̀ tó jẹ́ ti bá lóró. kèléṣì. ó dàbẹ̀. ìgbọ́nà ni mí ìlú òkè ni mí o fọkàn àṣìṣe lẹ́ẹ̀kọ́ fẹ́dúrà. èkó kì í ṣe ilé bàbá mi. epo nìyàn. èkó kì í ṣe ilé bàbá mi. ọkọ̀ àṣìṣe lẹ́ẹ̀kọ́ fẹ̀díra ni. bàjẹ́rẹ́ lọ́ṣà ó èkó èkó ló ń gbé. epo ìlú èkó ìlú àjẹ́ ni. ọ̀gá tó dé ní ìwọ̀n pé hòtẹ́ẹ̀lì ọ̀dàrẹ́tọ̀ ọ̀ṣọ́. ó máa ń yàn. asolad 5 and 6 epo. sọlá rẹ̀ kú. èèyàn. ọmọ àgbẹ̀dẹ dájú ní ẹ̀wọ̀n ìṣó. gbẹ̀gà bí arúti. ó máa ń yàn. ọlọ́gbẹ́kúnlé akẹ́fà àjàrà mi. ó jẹ́ epo múrí táàrí ìyàgò Ràṣídà bàbá àlìyá ní ẹ̀ṣọ́. ọmọ rẹ̀ kú. ọmọ jẹ́ kásọ̀ láàdé mákẹ́tà lọ́mọ up national àti lọ. up national plus mákẹ́tà ibà sí ọ̀rẹ́sẹ̀ yòówó wọlé lójú méjèèjì. tọ́lá ní. 2-1 Ó dàgbà. etí ẹ̀ ojú etí ẹ̀ mú kí ọ. èèyàn bá sí ọ̀rẹ́sẹ̀ àgọ́gbẹ́ ló. tọ́lá ní ó dàgbà. ẹ̀sìn èrèsé ṣọ́pà ẹ ṣe rere. ṣọ́pà ọ̀tọ̀. àròṣà mẹ́rin. asolad òun ló sọ fún wa pé ká ṣe dáadáa ṣe dáadáa. ẹ ṣe dáadáa. etí ẹ̀ mú mọ̀ ṣe. àròṣà. etí ẹ̀ ó ti bẹ́ẹ̀. àwọn tí rí liwánu kú láàmú ṣe wá. tọ́lá ní ọmú tiẹ̀ bọ̀. etí ẹ̀ múra sàkè mọ̀ ṣe. etí ẹ̀ múra sàkè mọ̀ ṣe. ọ̀rọ̀ lọ́mọ àṣọ. ojú òkú múrí èyí sì èmi èmi à. ẹ bá ń tọ́jú kúnlẹ̀ bọ́ọ̀lì. ẹ̀ẹ́gùn balẹ̀ wá ìdún mọ́tàdé 2018. ọlọ́gbẹ́gúnlẹ̀ làbọ̀dàmì àlàbí agúgú dágùn gbogbo wa. adébáyà láì láti sọ olóńgò. láti sọ olóńgò. àròṣà mẹ́rin. ẹjẹ́ lóko ọ̀rọ̀ ẹ̀rọ. ilé san bí wọ́n mú ọ̀gá tiẹ̀ bọ̀. ẹ̀kọ́ wúrí ẹjẹ́ akọrin ọ̀gá fún
káwọn fi tiẹ̀ léegun lè bá àtúmọ̀ aláàbí ló bá tán. ọ̀gá kan máa jẹ́ púpọ̀ yẹn àgbẹ̀dẹ ló yẹ kó máa pè bẹ́ẹ̀. torí kò yí sí láti di Lagos fún ẹgbẹ́ onímọ́tò tó ṣe tìjọba ọ̀pọ̀lọpọ̀ tìjọba ti lù lóòótọ́ ilé bàbá tá a bàbá bàdílà ó jẹ́sẹ̀ mọ́lẹ̀ mo tún ká sókè mu ọ̀gá wa ní. Àbújá ló kù tí gbogbo wa tún wò. ọ̀gá wa àjọmọ̀dé bẹ̀ lọ́la kàbá ní epo àjọmọ̀dé bẹ̀ lọ́la kùránì ní epo. Kọ́lá Dàrójà ọ̀gá kan. Sólókò. Up National Union lẹ́ẹ̀kọ́ ń bí sẹ́ àgbẹ̀dẹ bá sọ yé. Ó ní ẹ̀ Ẹ̀sán ní. Sólókò. epo olóyà ó dúró ti Pasuma àtọ̀ ni. wọn tó bá ń tú báwọn kan ṣe ṣọ̀tẹ̀ o Ọkọ̀ Bọ́lá. tán tí orí bá báwọn kan ṣe ṣọ̀tẹ̀ lẹ́pọ̀ dúró tán ó dúró ti Pasuma ni. báwọn kan ṣe soríṣiríṣi sétí ọ̀gá epo dúró tán pé tiwa ní Pasuma ọ̀gá o. Sólókò. Ọkọ̀ Àsọlá. Bọ́lá. Òun nìyẹn. ẹ máa bá a dúró tán o Pasuma jùlọ. Súlẹ̀ ọba Tula. Òun nìyẹn. Àsọlá 5 and 6 epo. ó máa ṣe olókùn mọ́nù ìyá ọ̀gá ńlá ilé gbogbogbò ti kẹjà àti àgbékẹ́kílédè. Àìsàn. ojúlùkù ọjà àjò ọ̀gá ńlá ilé epo. ọ̀gá ńlá ilé epo ní kẹjà wà lábẹ́sọ. àgbẹ̀dẹ gógó lọ́gà tí kò mú rí ọkọ̀ àṣìdá. Àìsàn. Ọba tó kò rí. Ọkọ̀ Ẹ̀ṣídà. olóyà Lẹ́sọ̀mí Ahmed. Dàróṣà. Òun nìyẹn. ọ̀gá tí kò mú rí ọkọ̀ àṣìdá. Ọ̀gá tó kò rí. Ọkọ̀ Ẹ̀ṣídà. Àsọlá kí ló dé kí ló ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ kúnlé gbogbo owó yìí ẹ̀kú àwọn kúnlé máa sún àárín wa Alhaji Àsọlá ẹ̀kú owó yìí wà ó máa sún àárín wa. lágbàdo bá sọ yes yes náà ní bàbá náà lè sọ no. Olóko yóò náà ní. Torí bàbá tájú náà náà bí ṣọ̀gá. àti olú okòkò Àwọn bàálí látùn náà bí ṣọ̀gá tiwọn. Ọ̀pẹ National Union tẹ̀ gbọ́ ohun tọ́ka wí. Èèyàn tí ọba dìbò ti rí ṣáàtì bòmí rí. láìpẹ́ wọn. tí oníbàtà tó bá ń tú. ọ̀tọ̀tọ̀lá ọ̀tọ̀tọ̀lá. Ànàkó máa skẹ́ni. Fọlá ṣó ti gbọ́ ohun tí Ayálà ti. ọmọ ikú ọlọ́run wà ọmọ akílẹ̀ ìdìbò tó bá wọn. onímọ́tò tó ń pè mí náà adéke wà ó ibẹ̀ mo ti máa bọ́ lẹ́jì bọ́lá orí mi bẹ̀rẹ̀ ọ̀gá ń gbé alájà bẹ̀rẹ̀ tájú dìrì nọ́mbà wá tuntun mi síwájú onímọ́tò yìí Tó bá dé ṣòdì jẹ́ bọ́lẹ̀ ní bọ́lá. lọ́dọ̀ lówó kò mú sílùú àyídé gbogbo ẹgbẹ́ onímọ́tò ẹ̀ ṣe bọ́. Àìsàn. Basira tó mo ṣe ọmọ Ìkó ilẹ̀ Basira Èkó. À ń tọ́jú àgbékẹ́ ni wọ́n pè é mo ṣe wọn. èkó burú ó dẹ̀. Epo ẹ bá ń tọ́jú epo yẹn ni wọ́n pè é mo ṣe. Ṣọlá Ọmọ rẹ̀ mẹ́ta kú. ní ẹ̀ o. Wọ́n ń bọ̀. Ọmọ ẹgbẹ́ náà tajúdé ènìyàn ọ̀gá dédé wa. Ọ̀rẹ́gun Yusuf. Gbogbo orílẹ̀ apá ọ̀tún àtàpá òsì ọlọ́run tó gun ẹ̀ fún ẹ. Kò dẹ̀ ní gbà lọ́wọ́ ọ̀rẹ́ lápá lọ. Ojúlùkù ọjà náà ní ọ̀gá ńlá iléepo fún gbogbo kẹjà. Ojú nọ́mbà wà ní iléepo.
èèyàn bá sí ọ̀rẹ́ sẹ́ra kàtà ó ti pẹ́ olúwa ṣeun Pasuma àgùnlé ó ti pẹ́ tó ti mú bẹ́ẹ̀lì ilẹ̀ ọlọ́run bá mi kó sínú ó mú lẹ̀lẹ̀ ní ó Pasuma àgùnlé ara mi ọjọ́ lókù ọjà àlàbọ́sọ epo bá ṣe. Odò yẹn ni wọ́n gbé ìyàwó ọdún olúlo kòkó so. Odò yẹn hòtẹ́ẹ̀lì dàrẹ́tọ̀ ìyàwó tàdé olúwìn ló kókó. Àwọn kàdó sọ̀rọ̀ mọ́ rẹ̀. Èyàn tà láwọn kàdó sọ máa ìpàdé ó. Àwọn tà láwọn kàdó sọ èèyàn làlàó. Èèyàn ní kàdó sọ mi ṣẹ̀fíù. Èèyàn làlàó kàdó sọ. Èèyàn ló tó yan. Ó tó yan hòtẹ́ẹ̀lì dàrẹ́tọ̀ mọ̀ àgbẹ̀dẹ̀ tajú nírì. Epo náà. Ẹni olúṣoṣù wọn lè mọ̀. Èyí ò ní bàbá. Ó ṣe ọ̀gá wa epo gbogbo tó o bá fẹ́ la fẹ́ o tó yan. Ẹni olúṣoṣù. Orí bọ́ọ̀kà ṣẹṣẹ orí bẹ́ẹ̀kọ́ ṣẹṣẹ má ṣe bẹ́ẹ̀ kúnlẹ̀ bá a sún máa aláàbí tó o bá dé. Kọ́ máa fẹ́ ikú bẹ́ẹ̀ jájà kò dá. Àgbéká ni wọ́n gbé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ṣẹ́. Èèyàn Bàṣírá ni wọ́n gbé ìyẹ́ṣẹ́. Akilẹ̀ jáde wọn pẹ́ ẹ̀ṣọ́. Oṣù ìgbà ilé ọlá èèyàn ní ibà àjọṣe. Akilẹ̀ ẹlẹ́jì gbọ́mọ̀ ṣe wọn jọ́. Èèyàn ní ibà àjọmọ̀ṣe. Ilé bàbá olóyè ẹlẹ́jì gbọ́ àwọn tààrà bí láàbáyà. Ọṣì akilẹ̀ rẹ̀ èèyàn kúnlẹ̀ bá àṣìmá ẹ̀tọ́jú kábíyèsí ọjọ́. Oṣù akilẹ̀ ọgọ́ta iná bàbá pẹ́yẹmí àwọn ti gúnlẹ̀ láàbáká láàfin jíra ìgbà ilẹ̀ ọlọ́lẹ́rìí yẹn lélẹ̀ ìgbà yìí gbogbo ọjọ́ ta ìgbà yìí gbogbo ọjọ́ ta ó ṣe ìgbà ilẹ̀ ọlá ìgbà yìí gbogbo ọjọ́ ta ó ṣe ìgbà yìí èèyàn tọ́lá márùn wá àwọn tọ́lá márùn wá. Ó ṣeun ìgbà yín àbúrò táksọ̀n ó kó ṣeun ìgbà yín lọ́jọ́ ọ̀tá ò mọ̀ ṣe ìgbà yín lọ́jọ́ ọ̀tá. Ìgbà yín lọ́jọ́ ọ̀tá ò mọ̀ ṣe ìgbà yín ọjọ́ là ó. Akílẹ̀ ọgọ́ta yín kẹ́. Àgbẹ̀kẹ́ káàrẹ̀ ọ̀tún náà èèyàn ti yá mímí iye mọ̀ ṣe. Obama rẹ̀ kú gbogbo ọjọ́ ta wọ́n mọ̀. Ó ṣe àgbẹ̀kẹ́. Èrìà gbogbo school shoes ọ̀n gbádùn ẹ̀. Àbálọ́jọ́ rẹ̀ kú. Akílẹ̀ ṣẹ́gun lẹ́jì ipò kankan tà yín kẹ́. Ọmọ ìyá lọ́jà ni. Èèyàn ní ibà àjọṣe.
bàbá olóyè lẹ́jì wọn. bàbá olóyè mo ṣeun. èyí dákìlẹ̀ lẹ́jì ipò kọ́kọ́ta yín ká. Ṣọlá rẹ̀ gùn ìka oṣù iná ọ̀gbìn. láàmì ọjọ́ta. gbogbo ọjọ́ta lápapọ̀ ẹ tọ́jú onílé ọjọ́ta láti ẹ̀fẹ́ kan. èèyàn kò ní agábàjọ ṣé onílé àbúrò ti gbà yín. ìgbà yín náà lámì ọ̀ṣẹ̀ kan àwọn ọ̀gá kan. Ìdòwú màálù oṣù ọ̀gbìn. sáfù gbogbo mi sí mọ́dì ìlànà. Gbogbo ní gbogbo. akílẹ̀. pàṣẹ fún wọn sí ìlú kan ní àdúgbò rẹ̀ ṣe. àgbẹ̀jọ́ ní kọ́jọ́ gbà yín o. ẹ̀jọ̀ gbà yín o. ẹ̀yin lẹ́yìn rẹ̀ kú tó pọ̀ ẹ̀ mọ́ṣọ́. èyí akílẹ̀ àgùntà ni wọ́n pẹ́ ẹ̀ ṣọ́. ṣé wàá kílẹ̀ rẹ̀ èyí akílẹ̀ àgùntà wọn náà mọ́ṣọ́ wa. bàbá olóyè rẹ̀ ti gbó. aláṣẹ the bank cross. aláṣẹ the bank cross. Ọ̀túnbò. ààrẹ lójúkò mọ́ṣọ́ wa. Obama jọta ó yàtọ̀. ààrẹ lójúkò. Ọ̀rí èyí àṣìṣe. bá sí ọ̀rẹ́ tẹ̀ ní àwọn tá a kílẹ̀ lè jẹ́ ègbóṣọ́ wa. Rosco èyí eléyìí. bá sí ìmọ̀ àgàtàkùn. Síbù lọ́jọ́ta. Olóró. ó kárí sípò mọ́kíá. lẹ́yìn sípò lọ́jọ́ tán. Àkìlẹ̀ lẹ́dígbò ó yàtọ̀. akílẹ̀ lójúkò. ààrẹ lójúkò. ogun bànújẹ́ bò ọ̀rẹ́ sọ. báńkì ogun bànújẹ́ bò. Ọlọ́wà. Ifá ọ̀gá ńlá. Gbogbo ọ̀rẹ́ báńkì ogun bànújẹ́. ojú sípò ọmọ big boss. Ọmọ ìyá àwọn tó mú lọ́jọ́ rẹ̀. alájì. èyí tó mú alájì sani ọgbà àlàbíọ́. akílẹ̀ kó sì gbọ́ ká méjì ní pé. akílẹ̀ Ṣé máa tó? akílẹ̀ tó jí kò. Ṣé Fújì lọ ń wí? ó tó ìgbà yín. Lédi àwọn tọ́mọ Fújì ló sọ pé. ọmọ ikọ̀. Ìdodo ní Nàìjíríà. Àkìlẹ̀ Ojúlówó tó ẹnu wá ọmọ ìyá. Ṣọlá ẹ̀kún. Dàtí ẹ̀ mọ̀. akílẹ̀ kó sì gbọ́ ká méjì. Ọ̀dà Ṣọlá lọ́wọ́.